Update wà fún àwọn tó jẹ́ pé à ń ra shares tàbí à ń ṣe ìdókòwò nínú Nigerian stock market. Mo fẹ́ sáré fún wa ní update àwọn ibi tó jẹ́ pé a máa dáàbò bo àwọn èrè tí a ti ní nínú Nigerian stock market. Àwa tí a bá wà nínú community tí a ti máa ń share update yẹn, ẹ ti máa rí àwọn update tí mo fẹ́ fi sílẹ̀ nínú fídíò, ṣùgbọ́n mo kàn ní pé ká tún fi sílẹ̀ sí orí afẹ́fẹ́. Ó ṣeé ṣe ká ran àwọn èèyàn ní ọwọ́, bóyá àwọn tí wọ́n ra ìpín sí lára àwọn iléeṣẹ́ tí a fẹ́ mẹ́nubà nínú fídíò yìí. Ẹ̀yin tí ẹ bá tí wá darapọ̀ mọ́ inú community, ẹ wo link tí ó wà ní ìsàlẹ̀ fídíò tàbí ìkẹ́ chat wa ní WhatsApp tàbí Telegram +2349060201255. Níbẹ̀ jẹ́ kí n fi ràn yín àwọn updates tí ó wà ní orí àwọn ìpín tí a rà tàbí àwọn ìpín tó jẹ́ pé ẹ̀yin tí ẹ ti rà, ibi tó yẹ kẹ́ dáàbò bo àwọn èrè yín sí. Ó yá. Ẹ̀yin aráalé, níbi tí a wí níbẹ̀ ni a dé yìí. Màá fi hàn yín àwọn ibi tó jẹ́ pé ẹ lè dáàbò bo èrè tí ẹ ní sí nínú Nigerian stock market. Ẹ̀yin tó jẹ́ pé ẹ tẹ̀lé àwọn information tí ó wà nínú community tí a dì ní sí, tó jẹ́ pé a ti máa ń give information àsìkò tí àwa fúnra wa fẹ́ ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tí ó wà ní orílẹ̀-èdè Nigeria, ìyẹn Nigerian stock market. Eléyìí ò kí ń ṣe financial advice tàbí investment advice. So ìpinnu ara wa ni. So tẹ́yin bá tẹ̀lé, ẹ máa responsible fún kan tí ó bá jáde. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe financial advice. Now gẹ́gẹ́ bí àwọn information tí a fi sílẹ̀ nínú community yẹn, àwọn èèyàn ti ń béèrè wípé àwọn èrè tí wọ́n ti ń ní, ṣé kí wọ́n yọ gbó wọn jáde tàbí kí wọ́n dáàbò bo ní ara èrè. Bẹ́ẹ̀ ni, àwọn tí wọ́n fẹ́ dáàbò bo ní ara èrè tí wọ́n ní, ìpinnu ọlọ́gbọ́n ni wọ́n fẹ́ ṣe. Àwọn tí wọ́n dẹ̀ fẹ́ yọ owó jáde tí ó bá tẹ́ wọn lọ́rùn, ẹ ti mọ̀ bí ẹ ṣe máa yọ. Tẹ́yin ò bá mọ̀ bí ẹ ṣe máa yọ tàbí bí ẹ ṣe máa dáàbò bo àwọn èrè yín, ẹ wo inú community tí à ń sọ yẹn. Àwọn fídíò wà níbẹ̀ tí ó máa tọ́ yín sọ́nà bí ẹ ṣe máa dáàbò bo àwọn èrè yín, bí ẹ ṣe máa yọ owó yín jáde. Àwọn fídíò yẹn wà níbẹ̀. Náà ẹ̀yin tó yẹ pé ẹ tí sínú community yẹn, ẹ miss, ẹ ṣáàtì +2349060201255 kẹ́ lè wo bí ẹ ṣe kẹ́ lè chat wa ní WhatsApp tàbí Telegram kẹ́ lè darapọ̀ mọ́ community yẹn. Ṣé wá rí, àwọn kan wo FCMB ni a máa wò. So tá bá wo FCMB, gẹ́gẹ́ bí àwọn kan tí à ń rí ní orí chat, technical ni à ń wò lọ́wọ́ tí a wà yìí. Tẹ́ bá wò, ẹ̀yin tí ẹ rántí, a wọlé ní 10 naira per share. 10 naira per share ni a ti wọlé. Ẹni tó yẹ pé wà nínú community yẹn, mo kí yín kú oríire. 10 naira per share òun ni a ti wọlé. Ṣé rí, ní àti 10 naira per share, ọjà rìn lọ sí kíni, ó rìn lọ sí, tẹ́ bá wò, ó ti fìgbà kan dé 12 naira 95 kobo nígbà kan. Ṣé rí, 12 naira 95 kobo. Tẹ́ bá wo iye tí ó gbé jáde, ó gbé bí, ẹ ká wo iye tí ó gbé jáde ní àti apá ìsàlẹ̀ níbi tá a ti wọlé ní àti 10 naira per share. Tá bá wò lọ sí ibi tí ó wà níbí, ó ti fìgbà kan fún wa níbi 29.5% ní èrè. 29.5% ní èrè. Now ó yẹ ká dáàbò bo àwọn èrè wa, kò nǹkan ṣe pé ká kàn lajú wa sílẹ̀ nínú 29.5% kí ọjà tó wá gba gbogbo èrè padà. Ẹ mọ̀ pé ọjà yìí ó ń lọ sí òkè, ń bọ̀ nísàlẹ̀ ni, kò lọ nígbà kan. So now àwọn ibi tá lè dáàbò bo èrè tí a ní sí ni wípé, fún àpẹẹrẹ, tá bá wo bí 12 naira, tá bá lè dáàbò bo ara wa sí bí 12 naira. 12 naira yẹn ti máa súnmọ́ òkè jù, gẹ́gẹ́ bí àwọn tó yẹ kó ń béèrè pé ṣé wọ́n lè dáàbò bo ara wọn sí 12 naira. 12 naira ti máa súnmọ́ òkè jù, kò dá. Now ṣé rí level tèmi máa sọ pé kẹ́ dáàbò bo ara yín sí níbi 11 naira. 11 naira wà òkè. 11 naira ó wà òkè. Ìyẹn tẹ́ bá wo 11 naira bí báyìí, ìyẹn gẹ́gẹ́ bí 10.3% ni. 10.3%. So ẹ kàn lè rọra set pé ẹ fẹ́ dáàbò bo ara yín, ìyẹn trading profit yín, pé okay o, tí ọjà bá ṣàṣìṣe tó bá wá sí 11 naira, instead tó jẹ́ pé ó máa tún máa gba lára èrè yín lọ títí, ẹ jẹ́ kí n jáde ní 11 naira. Ẹ̀yin tó jẹ́ pé ẹ tí mọ̀ bí ẹ ṣe máa set ẹ chat wa ní orí WhatsApp tàbí Telegram kẹ́ lè wo àwọn fídíò yẹn bí ẹ ṣe máa ṣe gba àwọn kinní wọ̀nyí. So ẹ̀yin tẹ́ wà ní orí FCMB, ìpinnu tèmi ni pé mo fẹ́ dáàbò bo ara mi sí 11 naira. Tí ó bá wù yẹn lè ṣe múlò information yìí, tí ó bá wù yẹn lè má tẹ̀lé. Bẹ́ẹ̀ ni. Now ní ká tó wá lọ sí UBA. Gẹ́gẹ́ bí kan tá a rí ní orí UBA, ẹ̀yin tó jẹ́ pé ẹ wọlé ní orí UBA, kẹ́mi information tí ó wà ní community yẹn náà, ẹ máa rí pé 40 naira ní gbà nígbà tí a wọlé. 40 naira. 40 naira ni. So tẹ́ bá wo 40 naira yẹn níbi tí a ti wọ ọjà yìí, 40 naira. Bó ti yẹ pé ó ti pẹ́ díẹ̀, ó ti ṣe data ti wọlé 40 naira náà. Tẹ́ bá wo 40 naira yẹn, náà yín tẹ́ wá ń béèrè pé bo ni ẹ lè dáàbò bo ara yín sí. Now tẹ́ bá wo, ọjà yìí ti gbà kan dé bí 22.45% nígbà kan rí. Ní àti 40 naira ti gbà kan dé bí 49 naira 10 kobo rí. Ṣé rí? So níbo ni ẹ wá lè dáàbò bo ara yín sí? Gẹ́gẹ́ bí kan tèmi fẹ́ ṣe,
kò ń ṣe advice, kò ń ṣe financial advice. Bẹ́ẹ̀ ni nǹkan tí èmi bá fẹ́ ṣe tó bá wù yẹn lè tẹ̀lé. Á wù èmi kémi dáàbò bo ara mi sí bí 43 naira 50 kobo. But ẹ̀yin tẹ́ bá wò pé 8.5% ní 43 naira 50 kobo máa bá jáde, bóyá ẹ̀yin tẹ́ wọlé 40 naira, ẹ kàn lè rọra bá mi sún sí òkè díẹ̀ kẹ́ ẹ dáàbò bí 10%. Ẹ jẹ́ ká wo bí tí 10% yẹn máa jẹ́. 10% yẹn máa wà níbi kíni, ó máa wà níbi tá bá wò ó máa wà níbi 44 naira. So ẹ kàn lè ra dáàbò bo ara yín sí 44 naira ìyẹn ní orí UBA, ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. So tá bá tún wá wo Aradel company ń ṣe dáadáa gidi gan. Fẹ́yìn tó yẹ pé ẹ ṣe rántí ibi tá a ti wọlé, mi ò lè gbàgbé tí wọ́n bá jí mi ní ojú oorun mo sì mọ level yẹn. A wọlé ní 540 naira, 540 naira nígbà tí a ra ìpín share company 540 naira ní unit kan, ní ìpín kan. Náà nínú ẹ̀ wò ní àti 540 naira níbi tá a ti wọlé ń bí, ṣẹ̀rí níbi tá a ti wọlé ní apá ìsàlẹ̀ ń bí, níbi tá a ti wọlé ní apá ìsàlẹ̀ ń bí, tẹ́ bá wò 540 naira, tẹ́ bá wo ibi tí ọjà yẹn tí ó rìn lọ, ṣẹ̀rí ó fìgbà kan dé, ó kọjá lọ sí òkè, ó kọjá 2000 naira, ṣẹ̀rí ní apá ibi 2000 naira ibi tí ó dé ní, ṣẹ̀rí ń bẹ̀ yẹn. Gbọ̀gbà táwa máa jáde, àwa jáde níbi 210%. So àwọn èèyàn wá ń bèrè lọ́wọ́ báyìí pé níbo ni àwọn ti lè wọlé láti lè ṣe rírà ní orí Aradel. Gẹ́gẹ́ bí èmi, ó ní àwọn ibi tó jẹ́ pé mo ti máa ṣèpinnu láti máa ṣe rírà, ṣùgbọ́n ọjà ò tí ì débẹ̀. Fún mi láǹfààní láti sọ level yẹn, láti lè sọ ibi tí mo ti fẹ́ wọlé ní orí afẹ́fẹ́. Fẹ́yìn tẹ́ bá fẹ́ mọ level tí mo ti fẹ́ wọlé, ẹ wọnú community tí à ń sọ yẹn. Community láti máa ń fi update sílẹ̀, ibi tó jẹ́ pé a ti fẹ́ ṣe rírà tàbí fẹ́ ṣe títà. Tí ó bá wù yín ẹ lè ṣe ìmúlò ẹ̀, tí ó bá wù yín náà ẹ lè má ṣe ìmúlò ẹ̀. Kò ń ṣe financial advice, bẹ́ẹ̀ ni kò ń ṣe pé investment information ni, educational purpose ni. So ẹ̀yin tí ó bá wù ẹ lè darapọ̀ mọ́ community yẹn, +2349060201255. So Aradel mi ò tí ì rí ibi tó yẹ pé ó ti wù mí láti wọlé, ṣùgbọ́n ó níbi tí mo ti fẹ́ wọlé, a máa ná ẹsẹ̀ nínú community yẹn. Nígbà yẹn ká wo eléyìí tó tẹ̀lé, a máa wo Access Bank náà látún máa wò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni tó yẹ pé ẹ wọlé ní orí Access ẹ̀ ń béèrè pé níbo ni kẹ́ ti jáde, níbi kẹ́ ti jáde, kẹ́ ti dáàbò bo ara yín. Now level tí màá fún yín advice pé kẹ́ ti dáàbò bo ara yín ni pé kẹ́ try kẹ́ dáàbò bo ara yín níbi 25 naira 90 kobo. Bẹ́ẹ̀ ni ìyẹn ní abẹ́ bíbí ni kẹ́ dáàbò bo ara yín sí bí 25 naira 90 kobo. Ó dá ń bẹ̀ yẹn, ṣe rí. So tí ọjà bá padà wá sínú 25 naira 90 kobo, ó ṣeé ṣe kí àkóṣe kí ni ó máa jábọ̀ sí ní ìsàlẹ̀. Bẹ́ẹ̀ ni ó tún ní àwọn level tó jẹ́ pé mo tún fẹ́ rà mọ́ àwọn ìpín mi tí ó bá jáyé ìsàlẹ̀ dáadáa, ṣùgbọ́n a wù mí kí n tà lára àwọn ìpín tí mo ní sí bí 25 naira 90 kobo ìyẹn ní orí Access. So àwọn ibi tí mo tún fẹ́ rà mọ́ ìpín Access Bank màá fi sílẹ̀ nínú community yẹn náà, ṣé ó yé wa bẹ́ẹ̀ yẹn. Náà ẹ ká lọ wo First Bank. Ṣé rí First Bank yìí ó dùn mí gidi gan pé mo ta gbogbo ìpín mi tí mo ní níbẹ̀, ṣùgbọ́n ẹ̀yin tó jẹ́ pé wà ń bẹ̀ mo sì kí n kú oríire holding. Tẹ́ bá wo company yẹn, fẹ́yìn tó jẹ́ pé ẹ̀ sọ wípé kíní ti ń boom, ó ti ń speed lọ, pé ní àti bí 55 naira tẹ́ ti wọlé, 50 naira tẹ́ ti wọlé, pé ó ti wà níbi 135. Ẹ̀yin tẹ́ sọ pé ẹ fẹ́ jáde, tí ó bá tẹ́ yín lọ́rùn ẹ lè jáde. Fún àpẹẹrẹ, ẹ̀yin tẹ́ wọlé gẹ́gẹ́ bí information tẹ́ rí nínú community yẹn, tẹ́ wọlé níbi 54 naira 55 naira tàbí bóyá 55 naira lẹ ti wọlé, tàbí tẹ́ wọlé níbi 56 naira, tàbí bóyá tẹ́ wọlé ní 60, ẹ ká sọ pé ẹ̀yin tẹ́ wọlé níbi 60 naira. Now tẹ́ bá wò ní àti 60 naira lọ sí ibi tí ọjà wà báyìí, that is 133%. 133% láàrin June sí September tí a wà yìí. Ẹ rí pé kò ń ṣe èrè kékeré ni ó wà ní orí ẹ̀, kò ń ṣe èrè kékeré. So 134%, tí ó bá tẹ́ yín lọ́rùn ẹ lè jáde, tí ó bá tẹ́ yín lọ́rùn ẹ lè jáde. So 134%. Mi ò tí mọ business èèyàn máa ṣe láàrin June, July, August, kò tí pé oṣù méjì gan, torí August ni a wà yìí, tàbí ti rí 134%. So àwọn tó ń sọ pé kò sí owó ní Nigerian stock market, àwọn ní ọmọ kan tí wọ́n ń ṣe o, owó wà Nàìjíríà. So ẹ̀yin tẹ́ bá fẹ́ jáde ẹ lè jáde. Náà ẹ̀yin tó jẹ́ pé ẹ ti fẹ́ jáde, ẹ ṣì ń wò pé company ṣì máa ní ìdàgbàsókè dáadáa, kí lẹ máa ṣe? Ẹ lè rọra bá mi wá kẹ́ dáàbò bo èrè yín kó wà ní abẹ́ 120 naira per share. 120 naira per share ó dáa, túmọ̀ sí pé tí ọjà bá ń jábọ̀, tí ó bá débẹ̀, ó ṣe é kó gba yín jáde, tàbí tí ó bá tẹ́ yín lọ́rùn ẹ lè jáde ní 134%. So àwọn update mo ní fún yín ní èní ni, So ẹ̀yin tí ó yẹ pé ẹ nífẹ̀ẹ́ sí kan tí ẹ rí ní ojú àwòrán yín, tí ó wù yín láti wọnú community yín láti máa rí àwọn update wọ̀nyí, kí lẹ máa ṣe? Nǹkan tí ẹ máa ṣe ní, ṣe rí nọ́mbà yìí, òun ni ẹ máa chat ní orí WhatsApp. Nọ́mbà yìí ni ẹ máa chat ní orí WhatsApp tàbí Telegram, +2349060201255. Chat Empire Trading Academy. So tẹ́ bá ti bá àwọn customer support wa sọ̀rọ̀, wọ́n á sọ fún yín àwọn information tí ẹ máa tẹ̀lé láti lè darapọ̀ mọ́ community yẹn. So tẹ́ bá ní ìbéèrè ẹ jẹ́ kí n mọ̀,